aku dede asiko yi o gbogbo ile le fe wa kaakiri agbala aye pata oju te fi wo wa oni fo be ti te fi n gbo wa idi la se lumare awa la o ma wa ehin e la o ma ba to ti mo fe ka jo gbe yawo lale yi ni eto abo ni gbogbo ile de nigeria bayi ibo lode o tori eyi to n sele yi gbenu tan o ije e ti gbo oba meji ototo lawon ajinigbe pa nilu Ekiti iselele iba ninu je pupo ni bodo si sele gan ni pe awon oba won yi won bo lati irele Ekiti ibi ton si lo se ipade lori eto abo na ni won lo se ipade ni lori ibe ni won si nbo kon to sagba ko awon ajinigbe yi ti won fi ku ojiji pa won eleyi banuje patagba lo je o eleyi gbenu tan o si baninu je pupo awon ba ti mo nso yi okonu wa ma je oba onimojo ofimojo iyan oba olatuji olusola ati elesu ofo esu oba babatunde ogun sola awon mejeji ni awon agbebon ni won pa leni lojiji iru orilede wo la wa bayi o ko ji wa mo o ohun to nsele lolede ta wa yi ko ye ni kankan mo bayi awon oba lade lawon agbebon pa yi o awon ajinigbe ni won pa ni pakupa te ba si gbagbe awon ojogbon ti fa wa leti eyin o won ni awa southwest ka lo mura o gbogbo awon ajinigbe wonyi won ti wa ni origun kaakiri ile yoruba e ma je asun taratara o e je adide o ijoba wa e ma wo wa ran e ma daada wa eleyi buru jai sugbon gaga bi iroyin ta gbo won na won ba won yi awon meta ni oba lara ofu ara won ni yan pora olohun ku won yo ori ku won yo to nbi temi wa nlo re o orilede ta wa yi awon to je oba ni won jigbe yi lawon ajinigbe ni won ji won gbe yi bawo la se fe se si awon to lagbara awon to lenu lekun nilu ta wa yi awon ni won jigbe yi eleyi buru jai ka tu wa so pe ni ti o meni kan eni ti isoba ara adu lasan e ri pe eto abo wa ti meye pupo eto abo wa o ti denu kole baye o kolorun oba laanu ba wa gbe dide ni ijoba bola me Tinubu e ma dake o lo to yin ni o ti soro leni eni ka lo fokan bale pe gbogbo awon to sise laabi pata lowo te sugbon ori eto abo ke se ohun ti a n fowo yepere mu rara ori eto abo ke se ohun ti a n fowo yepere mu rara tori pe ijoba ti o ba n selu ti lu n dun ti n dan eto abo ni o je ohun akoko ti o mu lokun dudun e dako yin te sejoba le wa lori e be wa sise takuntakun lori eto abo yi o apeyin sakiyesi ni eleyi ti n po ju eleyi ti n po ju awon ajinigbe iwon agbeyan won apa won ni pakupa eleyi o da te ba gbagbe arabirin kan ti won gbe ni ilu Abuja ohun ati grandma won se pa won mejeji tori pe won ni ko ran mu 90 million wa tun orowo yi won se pa won ni pakupa igba wo la fe si gbogbo eleyi da ilu orogbo o eyin ijoba ilu orogbo ara n kokaluku inu onikuluku ninu wa n baje inu kaluku o dun rara okan wo balẹ e ma je n tan yin okan wo balẹ nilu ta wa yi o
Eko si badan lata taba an lo isi le mi awa loke. A kufa adu akwe olo ma jyon ji wa gbe o. Owo ta ane pa mo koma ma abiri e dowo wa. Eyi joba wa dowo yin o. Eyi gomina wa. O dowo yin o. Gbogbo o te n gba lowo ijoba apapo lati fi seto abo eno sibi to leto lati na si e je ki eto abo yi e je ko yanranti a npe yin tori olohun ni o e ma je ki ifemi sofo yi tin poju ara wo fe gba mo awon oba alade ni won pa yin pa kupa yin nile yoruba awon eyan wo lo sise la bi won yi Ah, e ma ja dake, ijoba e ma fo onan wo ori yi. E ba wo ti won jade, e se wadin to yananti. Ah, gbodo ma dake ka ma wuran bayi. E ma je kon pa wa ton. E ma je kon pa wa ton. Ara lu won tin gbe ton pa tele. O ti kan ba na bayi. Abala ye mi oye yin o ti kan oba na baye o e je ka moju to e je ka se bo se to ati bo se ye eyi te se joba le wa lori tori gbogbo ohun te ba se aye oni gbagbe o be gbogbo aye na lati dibo fun yin gbogbo ara ilu lo jade lati lo dibo a dibo fun yin tori ke le ba da bobo wa ni olori ise te gba ni ke dabobo araalu olori ise gomina ni ko dabobo araalu ohun ni ise akoko to wa important olori ise are ni ko dabobo araalu ohun ni ise akoko to wa important awon yen ko de n wole losan gangan pelu bon o si n pa awon yen ni papapa awon yen ko si n wole losan gangan won si n ja awon yen gbe won si n bere oro million naira lowo won owo te lomi o foju riri laje elomi o ri 500,000 ri ko kojo ri eni ko lo moro mi ni wa gbo lo ti fe ri eni ti o ba ti wa owo mule ipakupa ni won pa won lai se ran awa wi edawun yan sakuro ndu eto abo yi gan to kawun yan sakuro e dako en joba wa an be yin ni o an pe yin sakiyesi eje ajo dide soro yi eje ajo dide soro abo yi o se pataki o se koko e ma je afoju kokan mi kokan mi wo ke sa sa won omo temi ke sa won ran mi e ma je ase be o seyin na ri bayi awon balade awon ajinigbe tin pa npa pupa yi nile yoruba nile yoruba so ye ko ri be o tun gbo le ni pe awon ajinigbe yi nilu ekiti le ni na o ti gbe awon omo lewe bi melo kan ti won bo lati lewe inu school bus ti won ajaki school bus mo won lowo nbo la fe se gbogbo leyi de ti won je pe ojojumo awon oroyin ti o da won ti o da won yi la nfi tin gbo ko dumo wa pupo araalu nkanra inu araalu odun eyin te si ijoba lewa lori e sise lori e e sise lori e o e ma je kon pa wa ton o to ba je pe awon eyan kan lo lo go sibi kan ti won fe ma da ijoba laamu e wa won jade e fi won jofin tori bi mo pe awon ton sise buruku yi oni de pataki kan ton fin se won ni gileyin ogba won ni won fin se awon eyan kan wa leyin won ni won fin se e wa won jade e je ka fi e je ka fi won jofin e wo oro temi o ni juba ile le ni o e to je koko nu e ni mo ti so yi eto abo o se pataki e pe wa wa won sisi
President Bola Ahmed Tinubu o dowo yin o o dowo yin o gbogbo awon to dibo fun yin ni won pa pa kupa yi o e ma dake e ma woran gbogbo awon ileri te se fu wa gbogbo e ni ke muse o tori pe ara ni ara ilu bayi emi o le parotan yin je o ara ni ara ilu e wa won se si o diba